wọn sa ni alaji Rahman Adewole Oniluola Alao Oniyawo mi bi mo ni oga mo owura mo tu e to eni odun melo bayi mo to 90 mo se wa ise wo le se laaro ojo laaro ojo mi ise ilu iran mi se awon bole ti sise ilu ni idere ilere to wa ni elega ibe ni awon baba mi ti ko mi se ilu ati ni mada ilu mejeji yen ilu ya mi ilu baba mi ni ọdún wo lẹ dá ẹgbẹ ìrètí yín àkọkọ sílẹ. Eré ti báwo? Eré àpàlà yín lákọ̀ọ́kọ́ nígbà tí eré ìlú yín tẹ máa ń lù fáwọn èèyàn bí ó tọ́dún mélòó tẹ ti bẹ̀rẹ̀. Mo ti kékeré mo ti bẹ̀rẹ̀ sí nílùú táwọn bàbá mi ń kọ́ mi níṣẹ́ yìí tí mo bá wọn lọ òde lọ́tùlọ́sì. Mo lẹ tásìkò tí tọ́mọ láti fírí mo fírí fún mi. Báwo lẹ ṣe wá dá ẹgbẹ́ lẹ̀ tẹ́ fi pe Ayinla Omowura tẹ́ fi jẹ́ ọ̀gá fún? Mo ṣe jẹ́ ọ̀gá fún tí mo dẹ́gbẹ́lẹ̀ ni pé mo ti ń lùlù ní ìlú àpàlà mi fáwọn ọkùnrin ìlú wọn fún ìlú fún àwọn obìnrin. Ṣùgbọ́n gba ìlú tí ó bá pé kí n mo lórí wá mo fi wá àwọn lọ tí mo lè fi gẹ̀ẹ́tì. Táàbù ìjọ fi ṣeré náà. Báwo lè ṣe wá rekọ́ọ̀dù album? Báwo lè ṣe ṣe rekọ́ọ̀dù? Báwo lè ṣe ṣe rekọ́ọ̀dù? Bá a ṣe ṣe rekọ́ọ̀dù? Bá a ṣe ṣe rekọ́ọ̀dù ni pé pátá òun táwọn wọ́n náà ti ṣe rekọ́ọ̀dù. A lè lọ ṣe. Mo ṣe rí ni. Ta lè ṣe rekọ́ọ̀dù àkọ́kọ́ fún? Ta lè ṣe rekọ́ọ̀dù ẹlẹ́ẹ̀kejì fún? Ẹni tá a ṣe rẹ́kọ́ọ̀dù àkọ́kọ́ fún òun ni ó jẹ́ ẹni tó gbaṣẹ́ tó jẹ́ láti lọ ṣe níbi tí tó bá rí pé òun lè ṣe. Ìgbà tó máa dẹ́rẹ́ kejì àwọn yẹn máa lálọ ṣe eré ẹ̀kejì fún. Orí tá a kọ síta àkọ́kọ́ náà lakọ sí ẹ̀kejì. Ẹgbẹ́ eré yín ló lẹ́tílẹ̀ ti dálẹ̀ ló pe Ayinla wá. Báwo ni Ayinla ṣe wá di leader band nígbà tí ẹ ṣe rékọ́ọ̀dù? Ẹni tó jẹ́ kó di leader band ni pé àwọn òyìnbó sọ ni wọ́n sọ bẹ́ẹ̀ pé ẹni tó ń kọrin làwọn nígbà kó lè di band. Ìgbà tí ẹ fọwọ́ sí pé kó lè di band. Rẹ́kọ̀dù sí gangan ẹ wá ṣe ní àrùn 1978 kí ló bí kẹ́ ẹ ṣe rẹ́kọ̀dù ara yín fúnra yín? Nítorí bí mi ò ṣe rẹ́kọ̀dù fúnra mi ni pé nígbà tó ti fẹ́ máa ṣọ̀gà lé mi lórí tí mo dẹ̀rẹ̀ pé kò lọ bẹ́ẹ̀ mo ṣe èmi náà ṣe fún wọn lẹ́kùn mi. Tọ́lá lè ṣe ìrànlọ́wọ́ pé káwọn èèyàn pẹ́ mi náà sọ owó bá mi ṣẹṣẹ. Rẹ́kọ̀ mi lè lẹ̀ ṣe fún ayín máa yẹn. Ó tó bíi mẹ́ta tàbí ó jẹ́ mẹ́rìnlá. Gbogbo ẹgbà ọjọ́ náà ti pẹ́ nítí ẹ̀rẹ̀ kò sí ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ tí mò ń bẹ̀. Báwo lè ṣe wá parí ìjà náà kí Ayinla tó kú? N tó jẹ́ kí ọ̀rọ̀ líbẹ̀ ni pé àwọn tí wọ́n mọ̀ ọ̀pá pé Ògúnkànlá náà jẹ́ ní ìlú ẹ̀gbà lábẹ́òkúta. Àwọn ni wọ́n pera wọn jọ pé bí nǹkan ṣe ń lọ àwọn ò fẹ́ bẹ́ẹ̀ kó má rò pé ó ń dá sí ni kọ́lọ́ má jẹ́ kó bàjẹ́. Àwọn ò lè fẹ́ bí nǹkan náà bàjẹ́. Òun náà dẹ̀ fún wọn dísì pé tí wọ́n bá rí i ṣe. Òun paramọ́ wọ́n dẹ̀ bí náà sọ̀rọ̀
ta lo so Ayinla ni Omowura ki oruko e gangan Ayinla lo lo de wura lo lo bi sugbo emi mo gbe sale fun lati nu abala mi te wa so ti Ayinla Omowura eh eyin le so di Ayinla Omowura be ni mo fe ke so fun ra yin pe eyin le so di Ayinla Omowura emi Adewole Oniluola emi mo so Ayinla di Omowura bo ti mo pe wura ni ya ide sugbon lati gbe sinu ere wa emi ni mo finki gege bi eni to mo iya e kini yato apala epe kini yato awon apala won yi eh bubu bi kan ku ba ti ko ti e ti e na lo ma lo ma lo apala won ni akoja ofin yen apala no ni je orin lo nje apala ni abi ilu ilu lo nje apala ilu lo nje apala orin lo ni nje gbogbo eni to n ko ni sinu apala won ko gege bi ye mo ba pe Olatunji Babalegba ki lo n pe Onisakara. Se Sakara lulu. Eh, awon olu ti wa ni won fi n duruko. Awon to n ko ni fi n duruko. Won pe ni apala ni. Ole. To nje apala. Oniko lo nje apala. Gbogbo awon olorin apala, won ko ni apala ni. Ilu ni o nje apala. Gbogbo àwọn tó ń kọrin àpàdà wọn ń kọrin sínú àpàdà ni ìlú ló ń jápàdà orin ó wà lọ́tọ̀ ti ẹ̀ ni wọ́n á kọrin yẹn sínú àpàdà. Kí lẹ lè rán wa létí nípa ikú tó pa Ayinla Omowura kí lẹ rántí gbà náà. Kò sí nǹkan tí mo rántí mbẹ bí ó ṣe pé ikú yẹn kò mú inú mi dùn. Gbogbo bí ó ṣe rí yẹn torí pé a kò gbọ́ pé ó kú sáyán níbi tí wọ́n ti lọ ṣe bí pápá lọ ní ọ̀pọ̀ mẹ́fà wà a lè rí bẹ́ẹ̀ a lè bá kó ti kú lóòótọ́ gbogbo ọsibítù náà gbé ká pé bóyá wàá lọ́gbọ́n ìgbà. Bó ṣe jẹ́ nìyẹn ó kú ní ọba náà bọ̀ tàbí lọ ní pé mo pẹ̀lú ọmọ kọ̀ọ̀kan ń pàmò bó ṣe kú ní pé mi ò bá wọn jáde mi ò dẹ̀ bá wọn lọ ibi tí wọn lọ mi ò dẹ̀ sí níbẹ̀ máníjà ẹ̀ ló jẹ́. Ó dẹ̀ ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́. Ó ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́. Kò dẹ̀ ń ṣòbìnrin ló dá wà lálẹ́. Torí pé àwọn ní ọmọ tó ṣe bí ọmọ ìrìn ra wọn jẹ́gbọ́ ìrìn sọ kọ̀ọ̀kan kan tó dá ìdílé rà. Mo gbọ́ pé ẹ̀ sì ń ṣeré pé ẹ̀ sì lọ́ṣẹ́ rẹ́kọ́ọ̀dù ṣóòtọ́ ni. Mo gbọ́ pé ẹ̀ sì ń ṣeré pé ẹ̀ sì lọ́ṣẹ́ rẹ́kọ́ọ̀dù kan ṣóòtọ́ ni. Òótọ́ ni a lọ ṣe rẹ́kọ́ọ̀dù yẹn fún àwọn tó ń fẹ́ máa kú lówó ọjà. Ìlànà ṣe fún ẹni mo ti sọ fún yín pé níwọ̀n bá àgbà tẹ́ẹ̀mì sí wà àpàlà sí wà àpàlà ẹ̀kú mo ti sọ fún yín.